ṣùgbọ́n ó ṣe ń fi yan gan. Eléyìí ká màmá mo ti dé òjòdó fẹ́ lé ní 50 ọdún. Ìlú yìí náà mo bí gbogbo ọmọ mi sí. A lè rí ìjọba tó dáa bí eléyìí ju tá à ń rí i lọ. This is a second chance, second term program tí Ọlọ́run bá wa gbé kalẹ̀. Ọlọ́run ló yàn ẹ́ o, ẹ̀dá kan ò lè yí. And I can assure you that ṣé ó lọ bẹ́ẹ̀? Ṣé bá a wà? Nítorí náà, I want to pray the indulgence of His Excellency. Ṣé rí bága bága tá ń wí yẹn, àwa ò mọ bága yẹn sójú o. Àdè rírí, ṣùgbọ́n a mọ̀ pé contractor ni. Ẹ bá wa sọ ní òjòdù à ń bọ̀ dé. Ṣé gbà bẹ́ẹ̀ àbẹ́ ò gbà bẹ́ẹ̀?